Kangókangó lohùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ lohùn akèrègbè. Bí akèrègbè sì ti lóhùn lẹ́nu tó, kò lè lóhùn agogo lẹ́nu. Ẹ̀yin èèyàn wa, ẹ ǹlẹ́ o, a kú àmójúbà ara wa, a kú ijọ́ méjì, ijọ́ mẹ́ta. A tún ti dé náà nù sórí ètò yín, ètò wa. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín náà ni. Ọlátúndé ọmọ Ọláwuyì Ògúnníran lórúkọ tèmi. Eégún aláré ni gbogbo èèyàn mọ̀ mí sí. Orí ìkànnì náà ni mo sì tún jókòó bí ọlọ́ba tí mo balẹ̀ sí láti ti máa fún yín ní tẹ́ ẹ mọ̀ ọ́ jẹ, tẹ́ ẹ mọ̀ ọ́ mu, tẹ́ ẹ mu, tẹ́ ẹ ń jẹ tí ìpa yín lórí. Iná ni mo tún mú wá fún yín o lórí ètò akọni ilẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé o pé ìkànnì tẹ́ ẹ ti ń wò mí, tẹ́ ẹ sì ti ń gbọ́ mi, iná ni ìṣẹ̀dálẹ̀ abínibí tiwa. Níbi tí a ti máa ń fún yín ní omi ọgbọ́n mu, níbi tí a ti máa ń fún yín ní omi òye mu, níbi tí a sì máa ń rán yín létí àwọn ìṣẹ̀lẹ̀ tó ti wáyé, tó ti ré kọjá lọ, àti èyí tí ń ṣẹlẹ̀ ní yàjòyàjò. Ohun kan ni kẹ́yàn sá máa ṣe fún wa. Òun náà ni tí mo sì máa ń sọ fún yín ní gbogbo ìgbà tí mo máa ń bá yín sọ̀rọ̀ lé lórí pé ẹ má yà aládàá nìkan jẹ o, nítorí ẹni tó yà aládàá nìkan jẹ fúnra rẹ̀ ìní ọ̀rẹ́ ru ara rẹ̀ délé. Ẹ máa share rẹ̀, ẹ máa pín káàkiri, ẹ máa like ẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook, ẹ like ẹ̀, ẹ share rẹ̀. Ẹ̀yin tẹ́ ń wò wá ní YouTube, ẹ like ẹ̀, ẹ subscribe, ẹ share rẹ̀. Ẹ jẹ́ kí gbogbo èèyàn máa wò ó, káwọn náà lè gbádùn ètò yìí. Ìbà ìbà fọlọ́run ọba. Tó lónìí ẹ̀yin èèyàn wa, ẹ gbádùn wa gẹ́gẹ́ bí èèbó bí ti ń gbádùn sìgá àti bọ́mọ Yorùbá bí ṣe ń gbádùn ẹ̀kọ́ yangan tá a mọ̀ sí kókó. Ẹ gbádùn wa lónìí o. Ta ni akíkanjú ọ̀hún tá a mú ọ̀rọ̀ rẹ̀ wá fún wa lónìí? Ta ni akíkanjú ọ̀hún tá a fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ kí gbogbo yín ó lè gbádùn rẹ̀? Ẹ wò ó, ẹ̀yin èèyàn wa, nǹkan kan o. Ìṣẹ̀lẹ̀ sì ti ṣẹlẹ̀ síwájú. Èwo ló tún fẹ́ ṣẹlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ rí? Ẹ̀yin tẹ́ wà ń kó àṣẹ báyìí, ẹ sọ gígùn. Ìmọ̀ràn wa nù o, bá a ṣe máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ìjímèrè kó sọ gígùn, ẹ tẹ̀ jẹ́jẹ́, nítorí pé ohunkóhun tẹ́ ẹ bá ṣe lónìí, ọ̀rọ̀ ọ̀tàn ni lọ́la. Nígbà téèyàn bá sí mọ́, in tó ti ṣẹlẹ̀ yóò sì máa wà síbẹ̀, ọmọ ará yóò sì máa sọ nípa rẹ̀. Ta la fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀? Olúyẹdùn, ìkan lára àwọn jagunjagun Ìbàdàn ni. Ṣẹ́yìn ti gbọ́ nípa Olúyẹdùn rí? Ṣẹ́yìn mọ irú èèyàn tó jẹ́? Ṣẹ́yìn mọ bó ti ṣẹ̀? Ṣẹ́yìn mọ ibi tó ṣẹ̀ wá? Olúyẹdùn yìí, òun náà ni ó kọ́kọ́ ṣe àkóso Ìbàdàn ní ẹ̀yìn ogun Gbánámú. Nígbà ń bá sọ wípé lẹ́yìn ogun Gbánámú, ìyẹn túmọ̀ sí wípé lẹ́yìn tí Ìbàdàn kejì tú, tá a wá bẹ̀rẹ̀ Ìbàdàn kẹta. Nígbà tí àwọn Ọ̀yọ́ tí wọ́n di amọ̀nà, tí wọ́n di olùwà Ìbàdàn. Ìbàdàn kẹta tá a sì ń wí ọ̀hún, iná ni Ìbàdàn tá a wà nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí àwọn Ọ̀yọ́, Ṣẹ́mọ̀yọ́, àwọn Àgọ́dọ̀yọ́ tí wọ́n di olùwà Ìbàdàn, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣàkóso Ìbàdàn. Ẹni tó kọ́kọ́ ṣàkóso Ìbàdàn nígbà náà ni Olúyẹdùn. Olúyẹdùn yìí ó sì jẹ́ ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ti Àfọ̀njá. Kakanfò Àfọ̀njá
ìní bàbá rẹ̀. Nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Kakanfò Àfọ̀njá kò sí bá a ṣe ní dárúkọ Ìlọrin, nítorí náà Ìlọrin ìní Olúyẹdùn ló ti wá. Bàbá rẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú ó ní Kakanfò Àfọ̀njá. Ṣùgbọ́n nǹkan kankan ṣẹlẹ̀ o. Ní kété tí Olúyẹdùn tó di adarí Ìbàdàn tó sì jẹ́ alákòóso Ìbàdàn àkọ́kọ́ ní Ìbàdàn kẹta, Olúyẹdùn yìí ó gbé ìgbésẹ̀ o. Ó ní oyè tí bàbá òun jẹ nílọrin, oyè Ààrẹ Ọ̀nà Kakanfò náà lòun fẹ́ fi ṣàkóso Ìbàdàn, lòun fẹ́ jẹ níbàdàn. Nítorí náà ó di Ààrẹ Ọ̀nà Kakanfò Olúyẹdùn ní Ìbàdàn. Ṣùgbọ́n ṣá o, kì í ṣe Aláàfin ló fi jẹ oyè náà o. Ọkàn jẹ́ sápò ara tiẹ̀ ni. Lè gbogbo ẹnu sọ wípé Kakanfò Ìbàdàn ni, kì í ṣe Kakanfò ilẹ̀ Yorùbá. Ó ṣe gudugudu méje, ó ṣe yààyà mẹ́fà, ó gbìyànjú, ó ṣe bí ọkùnrin, ó sì ṣe ń tó yẹ kọkùnrin ó ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ogun lọ́jà. Ṣé ẹ mọ̀ pé àsìkò yìí ogun bá Ìbàdàn fínra gidigidi. Nígbà tí ogun Gbánámú parí, ogun tán ni, ogun sì kù. Ìgbà náà ni ìlú Ìbàdàn wá bẹ̀rẹ̀ sí ní pẹ̀ka sí, tí wọ́n ń lọ sókè àgbà, tí wọ́n ń fẹ̀. Ṣùgbọ́n wàhálà lọ́tún, wàhálà lósì, ó ń bá Ìbàdàn fínra. Olúyẹdùn ní àkókò ogun Ọ̀tà ni àwọn àgbà sọ pé ó kú. Wọ́n tiẹ̀ sọ fún wa wípé gbogbo ọjọ́ tó lò lórí ìtẹ́ ọjọ́ péréte ni. Wọn ò sọ fún wa bóyá oṣù ni o, wọn ò sọ fún wa bóyá ọdún. Ṣùgbọ́n ohun tí a rí gbàjọ lẹ́nu àwọn àgbà tó mọ̀tàn, òun náà ni wípé àkókò péréte ìní Olúyẹdùn ló lò gẹ́gẹ́ bí alákòóso Ìbàdàn. Ìdí kan pàtàkì tí wọ́n sì sọ fún wa ni pé ó ti di ògbó kó tó di alákòóso Ìbàdàn. Nítorí pé arúgbó ara ló fi jóyè, kò pẹ́ lórí oyè náà. Ṣùgbọ́n ìwọ̀nba àsìkò tí Olúyẹdùn lò, ó ṣe gudugudu méje, ó ṣe yààyà mẹ́fà, ó ṣàkóso Ìbàdàn bó ti yẹ kó ṣe, nínú òtítọ́, nínú ìfẹ́ àti nínú ìbẹ̀rù Olódùmarè. Èyí ló mú kó kúrúkọ rẹ̀ kó sì wà káàkiri ní ilẹ̀ Ìbàdàn títí di àsìkò yìí. Kódà àwọn mọ̀lẹ́bí rẹ̀ wọ́n ń bẹ títí di òní ní ibi tí àdúgbò tí a lè pè ní Ọjà Aba. Ṣùgbọ́n o, a sì tún rí àwọn ìran rẹ̀ gẹ́gẹ́ bí mo sọ wípé ọmọ Ààrẹ Ọ̀nà Kakanfò ní Àfọ̀njá. A sì rí àwọn ìran rẹ̀ ní Ìlọrin. Èyí wá fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa Àfọ̀njá àti Olúyẹdùn, ìran wọn máa sọ wípé àwọn làwọn ní Ìlọrin. Wọ́n sì tún máa sọ wípé àwọn làwọn ní Ìbàdàn. Ọdúnà méjì ni wọ́n ń ṣe papọ̀ nítorí dáadáa tán bàbá ńlá wọn ṣe ni. Bàbá ti kú báyìí o, ìtàn sì ń bẹ títí di òní. Ìwọ náà tó wà ní ipò àṣẹ kan tàbí wà ní ipò agbára, kí ni nǹkan tí wọ́n ń ṣe láti mú kí ìlú rẹ kódà? Kí ni nǹkan tí wọ́n ń ṣe tó fi jẹ́ wípé àwọn èèyàn wọn ò lè gbàgbé rẹ láéláé? Ǹjẹ́ ìjímèrè rẹ ń sọ gígùn bí? Ǹjẹ́ ọmọ gungi aládì? Ǹjẹ́ àwọn èèyàn tiẹ̀ lè sọ wípé lágbájá ó ṣe gudugudu méje yààyà mẹ́fà nígbà tó wà lókè èèpẹ̀? Agbára ń bẹ lọ́wọ́ rẹ wàyí, kí ló ń fa agbára náà ṣe? Ó wà ní ipò lọ́wọ́lọ́wọ́ báyìí, kí ló ń fi ipò náà ṣe? A ti kọ́ sílẹ̀, kò ṣeé parun. A tiẹ̀ ti gbọ́ gan nípa Olúyẹdùn lónìí. Ìtàn yóò sọra rẹ̀ nígbà tó bá rí kọjá lọ.
ẹ wò ó, ẹ jẹ́ á fẹsẹ̀ rájò díẹ̀ kó tó di wípé a tẹ̀síwájú nínú ètò. Ẹ jẹ́ kí aláyé ó ṣayé o, ìwọ tó sì láyé ṣe eré. Tí ẹ jẹ́ ń sí ọ nígbẹ́rẹ́ ìpàkọ́, ẹnìkan ò láyé, Olódùmarè ló láyé, òun náà ló sì lọ́run. Ohunkóhun tó bá gbélé ayé ṣe, ó jọ́run ó sì rojọ́ o. Ohunkóhun tó bá sì tún gbélé ayé ṣe wà yìí, àwọn ọmọ tó bí tó fi lẹ̀ wọ́n kẹsàn rẹ̀ bóyá ní rere tàbí ní ibi. Àwa ń lọ lọ́sẹ̀ yìí, a ó tún pàdé lọ́sẹ̀ tí ń bọ̀ lágbára Èdùà. Èmi ọ̀rẹ́ yín ọmọ yín náà ni o, Ọlátúndé Ọláwuyì Ògúnníran. Ni ló ń kí yín kú dédé àsìkò yìí. Ẹ mọ́ gbàgbé o, iléeṣẹ́ abínibí ìṣẹ̀dálẹ̀ tiwa ni la ti ń gbóhùn sáfẹ́fẹ́. Ẹ máa bá wa fi ránṣẹ́ sáwọn èèyàn, ẹ máa jù sí wọn, ẹ jẹ́ kí wọ́n bu omi ọgbọ́n mu. Yóò jù wá ṣe o.